ìṣípayá. Ìṣípayá àwọn ọ̀rọ̀ kan wọlé dé, irọ́ la rán mi, ẹ̀tọ́ mi ká jíṣẹ́. Elétí tí mo bá la gbogbo orin sí létí, kó yé fi mí ṣakọ. Ọ̀rọ̀ ló ní bá bẹ́ẹ̀ bá rí kòkò tó béwúrẹ́ babaláwo kì í já Músà. Ìṣípayá débí tí dé àwọn abàmì ọ̀rọ̀ kan súyọ. Ìṣípayá dé pẹ̀lú àlàyé kíkú. Olúwa ló rán ọ̀rọ̀ ẹnu tèmi lágbára. Gbogbo èèyàn yòówù tó bá ṣe hẹ̀ tó bá fẹ́ bí mi lọ́nà ni ó kábùkù. Àwọn dìndìnrìn èèyàn kan ní bí Olódùmarè bá fẹ́ ránṣẹ́ sáyé. Wọ́n lálágbe kọ́ ní ọ̀ràn níṣẹ́ sáyé. Wọ́n lórin tí mo kọ kì í ṣọ̀rọ̀ Olúwa. Àgàbàgebè ò jẹ́ kí wọ́n ní làákàyè nínú mọ́. Wọ́n máa kéwú tán, wọ́n sì tún ṣìnà. Ìṣípayá ló túmọ̀ ẹni yẹ̀yẹ́ tí wọ́n jẹ́. Wọ́n lálágbe ní irú èmi Àkànmú jẹ́. Adániwáyé ti hà láàkà ẹnu wọn. Èmi ti dàbọ̀ àbáráyé lọ́wọ́ ẹni tó bá wù kó gbà. Abọ̀rìṣà nìkan kọ́ lórí ewì tí mò ń dá ń bá wí. Gbogbo ẹni tó bá ń ṣèkíyèsí ló ń bá wí. Gbogbo yín pátá lẹ kẹ́ran, gbogbo àjẹ̀sìn mọ́gbòfin. Ẹ̀yin ajórúkọ má jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ wá gbọ́ wàásù. Ẹ̀yin ń kọ́ṣẹ́ fólúwa èmi sì ń jíṣẹ́. Kí ló dé? Tẹ́ ẹ fẹ́ da Kùránì lójú dé. Ṣé nílé ayé kọ́ lẹ wà láti gbà ewé? Kẹ́ ẹ tó sọnù tán pátápátá. Kẹ́ ẹ tó kú tèké tàbòsí. Ẹ jẹ́ ṣe rí yín padà sójú ọ̀nà ẹ̀sìn. Ìlú tó rí rúdurùdu bí ìlú Aṣiwèrè kò kàn yín rárá kọ́. Níbi tó jẹ́ pé bẹ́ẹ̀yàn ọ̀bá sí nínú ẹgbẹ́ àwo kò ní rọ́nà lọ. Ìṣípayá tó dé làwa ń ṣèkìlọ̀ lé lórí. Ẹ tún wí pé irọ́ la pa kò rí bẹ́ẹ̀. Irú ta lẹ mọ̀ tó bá Olódùmarè rán níṣẹ́? Bẹ́ẹ̀ jẹ́ ká gbọ́ làbá rẹ̀ ní kíkún. Ta ló lè mọ èyí tí dàkú kọ nínú ẹyin? Ìdàbà ẹyin kì í kúkú fojú hàn lọ́dọ̀ gédégbé. Nínú ẹyin ní wà láti bẹ̀rẹ̀. Ẹ ń retí ọba òkè níwájú ilé, ó sì ti bọ̀nà ẹ̀bùrú dé. Wọ́n tún retí ẹ̀ lọ́nà ẹ̀bùrú. Níwájú ilé lọba Ṣẹ̀dágbà yọ sí tó wá wa. Ọba Gbọ́láka bí ó wù lẹ́yìn ń dá nírọ́. Níbo lẹ fẹ́ gbérí igi máa wọ̀? Òòrùn tí wọ́n wí tí wọ́n sọ wípé yóò bẹ̀rẹ̀ sí máa yọ níwọ̀ òòrùn báyé bá fẹ́ tán. Olójú dúdú ayé ẹ rò pé bọ́yá òòrùn gidi ni. Báyé bá fẹ́ parẹ́, gbogbo nǹkan àtùrọ̀ tí wọ́n sọ pé yóò máa wù nínú aṣálẹ̀ ló dásìkò. Ọjọ́ pé tí mo ti ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ta kọ́ta bó sọ̀rọ̀. Wọ́n létí lórí, etí òwúlò lágbárí mọ́. Wọ́n ń gbọ́ tínù nínú ọ̀rọ̀ òdodo ni. Ọ̀rọ̀ wọn ò sì ní kojú bọ̀rọ̀ orin ewì mọ́. Ká gbára wa ní gbólóhùn ló kù. Ìran ló ń jẹ ojú bẹ́ẹ̀yìn ò ti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wù. Ẹnu ní ń gbé nǹkan mi lọ́jọ́kọ́jọ́. Afẹ́fẹ́ ni mú ń jẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ lọmọlé ti ń jẹ. Kò sórin tó jẹ́ tútù nílẹ̀ mọ́. Gbígbóná bí iná lórí ewì tó kù. Ìṣípayá náà dé o. Àrá sẹ́nu kí mi tù, gbogbo ẹranko ìgbẹ́ dákú. Bí olóríṣà kan bá fẹjú sí mi, máa sì fẹ́ gùn ọ̀rọ̀ sí lójú bí atawẹrẹ. Gbogbo òkúkú tán níbi ẹgbẹ́ ń sá, gbogbo oyin ló gbọ́ mọ wàhálà pọ̀. Ta ni lójú eyín èrà lára àpáta? Abọ̀rìṣà tó bá fẹ́ fọwọ́ sí sáà kéèké títẹ́ lọ́fẹ́ẹ́ jẹ́. Ẹni bá gbódó lọ́wọ́ tó fi kúra rẹ̀ lẹ́sẹ̀ kò yẹ ká kí. Abùkù gidi làbùkù tó kan gbogbo oníṣègùn Ọ̀yọ́. Wọ́n lérí, wọ́n gbẹ́bọ sí mi. Èrè ìtìjú ńlá ni wọ́n gbà níbẹ̀. Mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run kì í yọ ni ká gbọ́ fótí. Ríran la rán mi. Gbogbo ètò gbogbo òkèlè ń ti ń bẹ lọ́nà ẹ lọ rè é pé jẹ́. Mo ti forí wó lé rán. Mo yọ kùmọ̀ ọ̀rọ̀ sí tẹ̀m̀bẹ̀lẹ̀ fún ta ló tún ṣagbájá. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá tún mọ̀ ní ẹ yà sí. Mo ti di tiyín lẹ́yìn tẹ́lẹ̀. Ẹni bá kọjú àṣà títí láńre wájú. Dájúdájú ọmọ àdánwò ló ń gbéjọ. Iná bá ń jó lọ́wọ́. Àbá òun tó bá fẹ̀ kẹ̀kẹ́ síná ó fẹ́ parẹ́ ni. Àgòyà lọ́nà lórí ewì èyí jẹ́. Bẹ́ẹ̀ bá tó kẹ́ ń nasẹ̀ sójú ọ̀nà. Ẹ̀yin adẹ́bọ, ẹ̀yin abọ̀rìṣà. Wọ́n ní wọn kì í kò yín lójú. Mo ní rárá èmi ó kò yín lójú. Ìdí ni wípé bóòrùn bá yọ tán, gbogbo ìràwọ̀ ló gbọ́dọ̀ wọlé lọ. Oògùn lẹ̀yìn gbójú lé, Ọlọ́run lèmi gbójú lé. Ẹ jẹ́ yé ṣe wàhálà. Ìmùlẹ̀ ewó lẹ̀ ń ṣe nílé ògbóni. Kẹ́ ẹ máa fẹ́ yẹsẹ́ bọ́ ohun ogun kalẹ́mọ̀. Dábínú ká sọgilé pè kílẹ̀ ó tó ṣúkówówé. Ẹni bá fẹ́ ṣe mí, ara rẹ̀ ni ó ṣe. Ìjàmbá ṣubú tẹ̀yìn gbogbo abọ̀rìṣà tí ń bẹ ní Nàìjíríà. Iṣẹ́ ọwọ́ gbogbo yín ló dúdú. Ló jẹ́ kẹ́ ẹ máa tilẹ̀kùn mọ́rí. Tẹ́ ẹ fi ń ṣèpàdé àwọn ìkọ̀kọ̀ ní kọ́lọ́fún. Dájúdájú ọba Yọ́lá mi ń wò yín nínú mọ́ṣáláṣí. Ṣebí ní gbangba làwa ti ń jọ́sìn Olúwa. Bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀ṣì wọn ò tilẹ̀kùn mọ́rí tí yín náà ní yàtọ̀. Ẹ̀yin ẹgbẹ́ adẹ́bọ ọṣẹ́ yìí ò ní tún bá ni. Àtúbọ̀tán ayé kù díẹ̀ régéjá. Oúnjẹ tẹ́ ẹ jọ jẹ lórí eréwé. Oorun tẹ́ ẹ sùn nímọ̀, oorun burúkú ni. Gbogbo ẹ̀ pátá lẹ̀ ṣàbámọ̀. Àyàmọ̀ bí kó wá bá tún b
gbogbo wa lori ta idajo oba to to ni ke gba mi tolo akesio odo lati koro ogbele jejene lati mu ni lo tutu merun ebe labe o wa ba wa tun le yoruba se oba to toro ara re lowo ara re to fi ara re sanu ara re to loyun ara re ninu ara re to bi ara re fura re to pera sun ara re fura ara re to jara sun ara re fura ara re to wa so ara re loruko oba mi ma mi ma ya fura re ninu ara re to tun je baba ara re ninu ara re to wo ara re fura re to kera re fura re ninu ara re to se ara re fura ara re ninu ara re to ri ara re to mo ara re to npe ara re to nda ara re lohun ise wa ya ise to se o eyin aba nla nla tin be nile yoruba oya e je ka jo gbogbo adura di de tele mo oro awon aborisa won yi to wole adura le lori ki won to badu ni aje dina ọ̀rọ̀ rẹ̀ o mustapha ìlérò ogun tàríkì nínú aláàbá ńláńlá ọjọ́ pẹ́ẹ́dẹ̀ tí ń bẹ́ lẹ́bọjà lórílẹ̀‐èdè iṣẹ́ tún tó ṣe oníkéwọ́ ọlá mustapha mubarak là ń ké sí nílá nínú sẹ́wù tó jẹ́ kíkì ìmọ̀ ọ̀rọ̀ mi létí muhammed adeyemi jẹ́mi ti sọ̀rọ̀ ìṣítí ló kọ́ ya aládékúnlẹ̀ lọ́wọ́ èèyàn mímọ́ ló jẹ́ ọpẹ́ tó ti ń gbógun wá síta lèmọ́mù tó dáńtọ́ ni ó ti rìn jìnnà nínú oníwà sí ara ọ̀nà ṣéhù abdulmominis dání ó yẹ ká lè fọ̀rọ̀ lọ wọ́n ó tó kí wọ́n ó kíyè sọ̀rọ̀ yìí ká lọ sí sáwíà ká sọ̀rọ̀ àwọn aṣẹ́mọ létí wọn ó yá ká lọ sọ́dọ̀ ń ṣògo ọ̀nà àkànná níbi mominis gbé nìbàdàn ṣéhù muhammadu jamiu sani iṣẹ́ oró tí gbogbo abọ̀rìṣà ń ṣe nílẹ̀ yìí ò ṣe é dáké sí ẹ jẹ́ ká rojọ́ gbogbo abọ̀rìṣà fọlọ́run ọba ọ̀rọ̀ rèé o àjàgbé àrò tí ń bẹ ní yemẹtì ìgbósùn ìbàdàn iṣẹ́ dé o ṣéhù múrítàlá ọmọ fàtásí tí ń bẹ lókòkò maiko ọ̀rọ̀ yìí tó mójútó ọmọ aráyé bíbí rúbọ àdánwò ni múrí ọmọ fàtásí tí ń bẹ lájàngbàdìrẹ́ odò èkó ẹ jẹ́ ká yọ yorùbá nínú ọ̀fì ẹ̀sẹ̀ ṣéhù muhammadu abdullahi oyetunji fọlọ́run sọ alẹ́ bí oṣù ti ń gbé lọrin bọ̀rọ̀ kìíní onímọ̀ ọmọ ọ̀fà tó kéke wà lálùbáríkà ṣéhù suleiman raji akẹ́sí ni o gbogbo àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tí kálukú bá mọ̀ ká tètè lò wọ́n ẹ jẹ́ ká jọ gbógun àdúrà gidigidi tẹ́lẹ̀ mọ́ òkè ọba ti fẹ́ ìbàdàn lẹ́yìn tí ń kéke pẹ̀lú ìbùkún iṣẹ́ tó ṣe kì í sọ̀rọ̀ àwàdà bàbá wa lè máa mú àgbà fún gbogbo ìbàdàn kọ́ kárántí pé danfodi odoga fáwúsá níjọ́ sí ẹ̀pẹ̀rẹ̀ ayín jọ kẹ́ ẹ̀ sọ̀rọ̀ káwí bá dámọ̀ bàbá lágége ọ̀rọ̀ àwọn abọ̀rìṣà yìí tó mójútó gidi kúdà ṣírù ẹ̀yìn là ń ké sí ẹkú ń gbọ́ bàbá wa abdulsalami. àwọn ẹlẹgbẹ́ wo àwọn ìmùlẹ̀ ìkọ̀kọ̀ tí wọ́n fẹ́ baṣẹ́ ìjọba ilẹ̀ ìjẹ́ níjọ́ sí ń kọ́ ṣé bí gbogbo wa ò gbàgbé wípé ọbásanjọ́ ló fòfin dè wọ́n wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti wà níṣẹ́ ìjọba kó yé ṣàwó èèyàn tó bá sì fẹ́ ṣàwó kó kú ònípò kí ló wáá ṣe wọ́n tí wọn ò fi lè ṣàgùn ọbásanjọ́ pé kó má gbẹ́rù lórí ọbásanjọ́ ń bẹ láyé ó wà láàyè gbogbo lára babátúndé ẹ̀mí òfurufú ni gbogbo àwọn abọ̀rìṣà wọ̀nyí gbójúlé tí wọ́n fi ń dẹ́rù báyàn àwọn ẹlẹ́gbẹ́ wo àwọn abọ̀rìṣà wọ̀nyí ti tún kó sábẹ́ àwọn òṣèlú a gbọ́ pé wọ́n sì ń mú wọn lọ ìpàdé òru wọ́n ti tún wọ́ wọn délé awo àmọ́ ohun tó ń lọ làwa fi ń lọgun sétí ààrẹ bàbáńgídá bó bá fẹ́ kó pẹ́nu akéwì rùn àwọn abọ̀rìṣà wọ̀nyí tún ti náwó ìbàjẹ́ síbi òṣèlú níṣe ni ẹjẹ́ káwó lé òrìṣà balẹ̀ káwó lé márọ́ lórí káwó lé tí wọ́n ti ń ṣe ìpàdé àwọn ẹlẹ́gbẹ́ awo wọ́n ti fẹ́ máa pàṣẹ fáwọn òṣèlú lábẹ́nú ẹjẹ́ ká fura dàn mọ́ àwọn ni wọ́n bá tàkọ́kọ́ jẹ́ tí wọ́n bá tẹ́lẹ̀ kejì jẹ́ pátápátá ọ̀dọ̀ mi ló dúpẹ́ kẹta ò ní fẹ́ yíwọ́ bọ́wọ́ wọn bá tún fi wà níbẹ̀ o ẹjẹ́ mi nírọ́ kẹfà ìgbà wọ́n káwó mi ta bá yàrá já fúnra ọba yára mi ló kúkú ń ṣèkìlọ̀ bóyá ohun tó bá sanjọ́ ṣe òjò ọ̀yàn lójú ó kúkú jọ olódùmarè lójú ó tó kákí jagun bọ́lú àwọn ẹ̀gbá pátápátá ẹnjìníà láwùjọ olórí ogun ọbásanjọ́ tó jagun tó bọ́lú bàbá abiodun tó tún dáko tó yege ọkùnrin làrẹ̀ mú bàbá olúkùsọ́lá ẹni ayé ń pọ́n lé bàbá àyàbọ̀ tá ni ò rántí.
ológbologbo ni jọsi to je ponoju soja to le duro oba sanjo lore bi ija ti ona papa mora ohun lawon ona teri ni jọsi ti gbogbo won do bale fun ti won siwo ogun ni dani tulasi eyan ti nte lowere ni jọsi ti won kuro e ni sapele opo olure mi ti nbe tu di male ti pe mata mata afi gba o ma adikuta ni tosi onisa oko stella to dogun to wewu idakele loju ogun aremu bo ti n po tun ta bee lo n ko si ta loju ogun olusegun omo obasanjo tun wi fun gbogbo ọmọ ogun pe ki won ma ta atẹyin ni ti ragba lu won baba adeboye ti o bẹrù ija obasanjo to nira ija tan to rọra dana ija ka ko susuusu baba olufunke lo ku bi ọna ti ọgbà lọ loju ogun ọkọ titi layo tada ni waye ti lẹyin ni gongo ẹnugun o le gbagbe ọkun sẹgẹ ninu itan èèyàn tó jagun abẹ́lé tí ò bógun lọ ó tún yá a sì yàn án gẹ́gẹ́ bí olórí ìlú ó tún ṣolórí ìlú kan farapa títí tó fi lọ bàbá bọ́lá ni oṣù fẹ́ jayé àjẹbàjẹ́ nítorí pé fúnra rẹ̀ ló fẹ̀yìn tì tọkọ moro ń fọ́lága kò pọ̀ nínú olórí ìlú nínú ọmọ èèyàn dúdú tó lè finú fíndọ̀ kó fẹ̀yìn tì tán kó wá sọ wípé oko lòun ọmọ ro ẹ̀kọ́ ni tọmọ àdínkù olódòdó ọ̀rọ̀ àwàdà lásán kọ́ ó yẹ ká kọ́gbẹ́ nípa rẹ̀ tó pọ̀. bàbá kò fowó rọlá ọkùnrin làdá bàbá olúmú ìwá tí gbogbo ọdún níyàn fọ̀rọ̀ lọ mọ́gbẹ́ bá fẹ́ dí kókó olùṣègùn ńlá bàbá olùṣègùn kékeré ara òjé òun pẹ̀tù ọmọ aparun tẹ́rẹ́ etí iye mẹ́tù ọmọ pàtàkì ti lóhun ẹ̀wìrì. ọbásanjọ́ bàbá ni bàbá àrẹ̀mú bàbá olúrẹ̀mí ọmọ àrẹ̀mú ọkọ olúrẹ̀mí ìyàwó ọmọ àṣàbí ajé òkúkú onísàn ọmọ òkè arógbó bíi iná bàbá olúgbẹ̀ngà bàbá olúdáre ọkùnrin ròǹdò bí ẹ̀yìn àgbéyẹ̀wò bàbá olúṣeun bàbá olúdayọ̀ àrẹ̀mú òdí ọkọ stella ti ràn bí òṣùpá bàbá olújọun wò ajagun fẹ̀yìntì ọmọ alára olúgbóni ọmọ obìnrin òjò wù lẹ́bìlì ọmọ ìjálẹ̀ mo tún ti rántí yẹ̀kínní adé ọjọ́ àsìkò ní òtó mo fẹ́ gbé yẹ̀kínní sáyé olówó tí kó lówó náà kú ní yẹ̀kínní adé ọjọ́ wèrèpè gbígbẹ tí kọ́mùnà sì kí lọ́gbọ́n sẹ́rí kí tí gbogbo olú níyàn ń béèrè. àmọ́ bí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo bẹ́ẹ̀ sọ wípé láǹrẹ̀wájú ọba akọrin ni ajagun ńlá mùsùlùmí alásà ilẹ̀ ìbàdàn gẹ́gẹ́ bí ọba bùnmí. Se vi que aqui a Lodua,
ọ̀rọ̀ òrùjú ọya nínú orí mẹ́tàlélọ́gbọ̀n. Òun sì wí pé wọ́n kò lè rí ojú mi nítorí tí kò sí ènìyàn tí rí mi tí kì í lè. Ẹ̀sìn òdodo lẹ̀sìn tó ní wàá gbà lọ́wọ́ gbogbo ènìyàn. Kì í ṣe nìkan lè dọ́pẹ́ sí mọ́. Ẹ jẹ́ tí wọ́n bá kẹ́ ẹ mórí balẹ̀ fọlọ́run ọba tí ń jájú ni lọ. Nítorí pé gbogbo èèyàn tó bá gbóní lọ́wọ́ èké gbọ́ gbogbo wọn ni ó sì sí kòtò ẹ̀jẹ̀. Ẹsẹ̀ kẹrìnlá nínú Mátíù ni ẹ kà wò. Nínú orí ẹ̀kẹ́ ẹ̀ẹ́dógún, ọba lu alábòsí èèyàn mú kẹ́lẹ́ ni. Ọba gbogbo èèyàn tí wọ́n ń tẹ̀lé wọn mú pẹ̀lú. Ọya ẹ ṣí bíbélì náà wò. Ẹ fi wọ́n sílẹ̀, afọ́jú tí ń fọ̀nà han afọ́jú ni wọ́n. Bí afọ́jú bá sì ń fọ̀nà han afọ́jú, àwọn méjèèjì ni yóò jè sí kòtò. Adẹ́ni wáyé ti fìlànà ẹ̀sìn tó dá lélẹ̀, àwa náà lọ́gbẹ́ ń lú. Gbogbo ẹni tó jí sáyé tí ò bá mọ̀rún kú. Bí kú bá ṣe bẹ́ẹ̀ mo lọ, òfo ló pa. Ọ̀kẹ́ ṣoṣo lẹ̀sìn tó lù wá ó gbà lọ́wọ́ wa. Àwọn ọ̀rọ̀ ìwé mímọ́ ni ẹ jẹ́ kó ṣẹ̀rí ọ̀rọ̀. Ẹsẹ̀ méjìléláàádóje ni ẹ kà wò lórí ogún. Ká gbọ́ Kùránì létí. Oníkálukú ó fi mọ̀ pé dájúdájú ìrún kíkí pẹ́ dandan. Atọ́ba àti ìjòyè ìlú. Bá lówó ọba tó dá wa làásù. Àti pé kí o pa àwọn ará ilé rẹ láṣẹ ìrún kíkí. Kí o sì tẹra mọ́. Àwa kò ní bèrè ìpèsè kan lọ́wọ́ rẹ. Àwa là ń pèsè fún ọ. Ìgbẹ̀yìn rere ń bẹ fún ìbẹ̀rù Ọlọ́run. Ìrún kíkí láyé ni iṣẹ́ wa gangan. Àtìgbà tó sì dọ́wọ́ ọba Ádámù tó dàjọ́ pé sí. Ọya kàkà bíbélì kábẹ́sì òdodo yé kó wá wa. Lórí 66 nínú Aísáyà ni ẹnìṣó. Ọya nínú ẹsẹ̀ mẹ́tàlélógún ẹ̀. Gbogbo ẹran ara yóò sì wá tẹríba níwájú mi. Láti oṣù tuntun dé oṣù tuntun. Àti láti ọjọ́ ìsinmi dé ọjọ́ ìsinmi ni Olúwa wí. Ẹ̀yin ọba aráyé, wọ́n ní kẹ́ ẹ kírun ẹ̀ ń ṣakọ. Àmọ́ bẹ́ẹ̀ bá wà níwájú ọba àlàyé, ẹ lè dọ̀dọ̀ bá lè gba níwájú ọba. Àyà tẹ́ ẹ firalẹ̀ níwájú ọba àlàyé tí ò lérè nínú ń kọ́. Kí ló fi gbogbo yín ní làákàyè ṣòfò. Ọba àlàyé ti ń bẹ lórí ìtẹ́. Tí gbogbo ènìyàn ń wá rí fún tí wọ́n ń ṣe kábíyèsí bàbá fún. Orúkọ rẹ̀ kọ́ ìnagijẹ lásán ni. Kò sẹ́ni tó tó jẹ́ kábíyèsí ọ̀rọ̀ àríkíkọ́. Ọba Yarábìnrin jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọba àlàyé tí wọ́n mórí balẹ̀ folúwa nílẹ̀ Yorùbá bí ń tì ní iye wọn. Ẹ̀sìn òdodo òye wọn. Wọ́n bọ̀rọ̀ ẹbọ àti mọ̀rìṣà ní ńlá. Bọ́dún ti yí ìdúra wọn. Ìdíje ẹbọ ni kó wá ṣe. Etí wọn kì í kọ́ tí Kùránì ń wí. Wọn ò sì jẹ́ ní ti bíbélì múlò. Irú kíkí nínú bíbélì tó bá ti dòyè ló dúró fún nínú Aísáyà ní ẹnìṣó. Bọ́yá bá a bá jọba a kì í kírun Olúwa ni. Ẹsẹ̀ èkeje ni ó sì bá wọn sọ̀rọ̀ lórí 49 tó wà. Báyìí ni Olúwa olùràpadà Ísíráẹ̀lì àti ẹni mímọ́ rẹ̀ wí. Wí fún ẹni tí ènìyàn ń gàn. Fún ẹni tí orílẹ̀-èdè kórìíra. Fún ìránṣẹ́ àwọn olórí. Pé àwọn ọba yóò rí. Wọ́n sì dìde. Àwọn ọba aládé yóò sì wólẹ̀ sí. Nítorí Olúwa tí í ṣe olóòótọ́ ẹni mímọ́ Ísíráẹ̀lì òun ni ó yàn án. Ẹni bá lórí kó forí balẹ̀ Olúwa tó jù wá lọ ni. Ọba ìlú Mọ́tà kò ṣàtakò ẹ̀sìn láyé rí. Tó bá jí sáyé ó forí balẹ̀ Ọlọ́run ni. Ààrẹ Bàbáńgídá tó ti nípò tó wà yàmì tó orí ló fi ń balẹ̀ Bẹ́lúmàrè. Ọba Sokoto ni Dàsúkì. Jíjí tó ń jí sílé ayé kò lóríṣà tí ń wá rí fún. Nítorí kó ti mọ̀ pẹ́nìkan ṣoṣo ní Jólúwa. Dàsúkì ò sì ní jọra rẹ̀ lójú débi kó jí láì lẹ́sìn. Àlàájì Àdóbá yé rán ọba ìlú Kánò. Níwọ̀n ìgbà tó bá jí sáyé, ọba Yarábìnrin ń sìnkú ṣẹbọ. Yàtọ̀ tún ti wákàtí àkígbé tó ń kú. Bọ́ba wọ yẹ̀wù ní kọ́tọ́ fí ó tún gbára ilẹ̀ Bẹ́lúmàrè. Ọba Ìlọrin kì í ṣe Súnú Gàǹbàrí. Ó ń forí balẹ̀ Bẹ́lúmàrè bójúmọ́ bá ń mọ́. Ó rántí ọba Yarábì tó fòun jọba. Kò sọ́ba mọ̀rìṣà nínú Haúsá Fúlàní kéde. Gbogbo wọn ló ń tọ́sìn Bẹ́lúmàrè. Abájọ àṣẹ lásán kọ́ lọmọ Yorùbá ń lọ sẹ́yìn ò ní báni. Arúbọrúbọ ẹbọ ò gbé wá. Ọba Yarábì ló lè gbé wá. Ọmọ Haúsá Fúlàní tí ò ṣẹbọ ló ń jó lórí wa. Lára ìran àtẹ̀yà tó bá ń sin Olódùmarè dénúdénú lójú rere rẹ̀ ọ̀ wà. Ọ̀pọ̀ nínú ọba Yorùbá ló takú. Wọ́n láwọn ò ní yé ṣẹbọ. Bàtà ọjà Òṣogbo tá a mọ̀ sí Mùsùlùmí. Ọwọ́ afúra tọ́dún ọ̀ṣun Òṣogbo ní kíkankíkan. Ní 1990 wọ́n kọ nínú wọn kò ṣeré. Wọ́n ní kí wọ́n wá dùn kó ṣà. Ọba Okùn Adéṣíjú Adé tá a mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ó ń ṣọlọ́jọ́ ó sì ń ṣègbàgbọ́ súẹ́súẹ́. Ọba mímọ́ ló gbé wọn dépò wọ́n ṣàìmoore sódùá. Iye tí ọba Bọ̀ìṣà ti ń bẹ nílẹ̀ Yorùbá pátá kò ti ń dọ́gbọ́n tàn dé ọ̀rọ̀ wò. Ọlárẹ̀wájú forí ewì bọ̀ wọ́n létí tán. Gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní pariwo ẹbọ. Ìran tó bá ń ṣe bẹ́ẹ̀ ẹ sì rò pé inú ọba Yarábì ó dùn sí. Ibi tẹ́ ẹ bá fẹ́ kó wa ṣìnà dé
Okay, gaga bo ti se fe ka si o, ejo wa ese adopesimari, gbogbo eranko
Como acabo.